Anytime we today, anytime we today, anytime we today say, anytime we today, anytime sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko, àwí koko, àwí koko, àwí koko àkàndá ọ̀rọ̀ kó máa yé lọ́wọ́, àwí koko àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ. Anytime we today, anytime we today, anytime we today say. Anytime sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ káriwo gbalẹ̀ gboko àwí koko ó dé àwí koko àwí koko àkàndá ọ̀rọ̀ gbogbo ayé ló ń gbọ́ àwí koko àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ ètò túmọ̀ gbọ́ wa tó tún nítumọ̀ gbogbo ayé ló ń gbọ́ àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápákó mọ́kùn yọ gbogbo ayé ló ń gbọ́ àwí koko lójú ọlọ́rọ̀ ẹ máa gbọ́ wa lọ gbọ́dọ̀rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. ayé ló ń gbọ́. àṣà ìmọ̀. ẹ máa gbọ́ wa lọ. current affairs. ayé ló ń gbọ́. ọ̀rọ̀ tó ń lọ ní ìgboro. ẹ máa gbọ́ wa lọ. kódà tó fi dórí àwọn òṣèlú wa. ayé ló ń gbọ́. ìtàn. ẹ máa gbọ́ wa lọ. ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. ayé ló ń gbọ́. lórí ètò Awíkókó. ẹ máa gbọ́ wa lọ. àṣà ìmọ̀ gbogbo ayé ló ń gbọ́. ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. ẹ máa gbọ́ wa lọ. lẹ́yàdí mo gbọ́ ní tèmi o. gbogbo ayé ló ń gbọ́. ẹ jẹ́ ká gbọ́ ètò Awíkókó. gbogbo ayé ló ń gbọ́. ẹ lẹ́lẹ́ alára o ìjọsá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo mo kí n lé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo awárangó àga àmọ́sá èdè pátá gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún bànújẹ́ òní kàn yín ibi òní kàn yín ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára Ọlọ́run ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò jẹ́ kàyéfì mọ́ kárí ayé ni aṣọ oníṣúgà ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin àwòtá bá ṣe nú ẹnìkan ní ẹja wo ọ̀rọ̀ insecurity lóríṣiríṣi ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ láti gbọ́ tí òfin jẹ́ kó jẹ́ kàyéfì ṣùgbọ́n ṣẹlẹ̀ tuntun tó bá ṣẹlẹ̀ kàyéfì náà ni yóò jẹ́ lójú ẹni àṣà ti wọlé ó ti gbádìí ẹ àṣà tí ó wà wọlé tí ó gbọmọ èèyàn ńlá àti ìgbọ́rí àwọn ajínigbé kò sí tí wọn ò tí ì jí gbé tán gómìnà nìkan láti ìgbọ́ pé wọ́n gbé àtààrẹ wọ́n ti gbé sọ́jà wọ́n ti gbé olóṣèlú wọ́n ti gbé ọmọ olóṣèlú wọ́n ti gbé ìyàwó oríṣiríṣi wọ́n ti kọ́ ọmọ iléèwé rẹpẹtẹ ọ̀rọ̀ tí Major General Rabe Abubakar táwọn ajínigbé jí gbé tó kú sí hàn lọ́wọ́ oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ló wáyé lórí ikú ọ̀gá ológun yìí bí kì í bá ṣe àhesọ ọ̀rọ̀ gan sí Ọ̀yọ́ jẹ́ kàyéfì lọ́dọ̀ tí tọ̀rọ̀ jẹ́ kàyéfì lọ́dọ̀ tiwa pé gbàmígbàmí ta ní ọ̀yà àgbà àgbàlagbà gan ní í ṣe gbàmígbàmí báyìí ẹranko búburú lèmi ń bọ̀ ta ní Ọ̀yọ́ ọmọ ọdẹ gan wa ń pariwo ẹran dé o ẹran dé o ẹran dé o ìṣúró pàdídà òun lájá àwọn tó yẹ kó bá gbógun ti ìgbésùmọ̀mí ìjínigbé àwọn gangan ni wọ́n ń kojú ìjínigbé àkọ́kọ́ kọ́ lélẹ́yìí tí wọ́n ó kojú ọ̀gá ológun àti gbọ́ rí tọ̀gá ológun kan tí wọ́n pa nínú igbó tí wọ́n sì sọ òkú ẹ̀ sínú kànga nínú igbó ń bẹ̀ Ọlọ́run Elédùmarè ní kó máa ṣàánú wa bí kú bá ti wá ń pa gílíntì aláwọ̀ kẹ́ni ọ̀fàwẹ̀ sóńdè kó wọ́n mọ́ sọ̀sẹ̀ o bá fẹ́fẹ́ bá fẹ́ tọ́wọ́nú ilé tó gbá sọ nínú ìyẹ̀wò ẹ̀ ń tọ́wọ́ tiẹ̀ sọ́rùn kó mọ́ ṣàfihàn òjò tọrọ tọ́dàmú ológì bẹ́lẹ̀ lùbọ́ bá ṣe mistake tó bá yí tasẹ̀ dúró díẹ̀ yóò dò ní gbèsè àkàndọ̀rà Awíkókó ikú tí ń pojú gbẹ̀ ni òwe ní ń pa á fún ni ṣùgbọ́n kí ló pa ọ̀gá ológun yìí
àtẹ̀jáde jáde lóòótọ́ lẹ́yìn tó kú àwọn tó mú nígbèkùn wọ́n yọ̀ǹda ìyàwó ẹ̀ wọ́n yọ̀ǹda òkú ẹ̀ fúnjọba. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ẹja farabalẹ̀ ká gbọ́. Retired Major General Abubakar Rabe, a former spokesman of the Nigerian Army, has died in bandit captivity despite efforts by security agencies and government authorities to secure his release. Àtẹ̀yìnkọ́gbọ́n agétí ajá. Àkótọ́ yẹ ká bójútó ìjínigbé àbójútó. Àwa ń re kanna lọ́jọ́ àjò ńgbà tán bá gbé èèyàn tán bá jiyàn gbé tán. Wọ́n béèrè ransom ò béèrè ransom níjọba ẹ̀sẹ̀ mọ́ sáré dààmú káàkiri. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí ó wà well avoidable. Kàkà ká avoid ẹ̀ àkọ́tí ọ̀gbìn àkọ́tí ikú akọ kan mi and play politics. All right, the death of the retired military has drawn attention to the challenges facing security forces in rescuing kidnapped victims as armed groups continue to operate across parts of northern Nigeria. Rabe and his wife Amina were abducted on May 30 while traveling along the Maraba Musawa Kafinsoli Road in Katsina State. Their vehicle was ambushed by armed bandits near Sakin Baure village in Matazu local government area, with their driver reportedly sustaining gunshot wounds during the attack. In the days that followed, security agencies launched efforts to locate and secure the release of the couple. The Katsina State government said it worked closely with relevant security formations in attempts to bring the retired general home safely. However, those efforts failed to produce a breakthrough before tragedy struck. According to Katsina State government, Rabe died while in captivity after suffering complications linked to diabetes and hypertension. Ṣé ẹ gbàgbé lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo béèrè wípé àwọn tí wọ́n ń jí gbé yìí ta ló ní àìsàn kan tàbọ́ lárùn kan lára tó jẹ́ pé ṣe ló manage health ẹ̀. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé ogun ni wọ́n fi ń sustain ní life wọn o. Mo nírú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ wípé aago tó gbọ́dọ̀ lo oògùn tó bá yẹ kó lo oògùn láago 12 kò gbọ́dọ̀ rí kọjá ìṣẹ́jú kan. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé oògùn ni wọ́n fi ń manage life wọn. Wọ́n dẹ̀ ń rí manage dáadáa ni wọ́n fi ń pẹ́ láyé níwọ̀nba. Ńgbà tá a bá ti wá jí wọn gbé kò sí access oògùn tí wọ́n ń lò. Kì í ṣe bí tá a ti lè rán èèyàn lọ gbòòrò pé ọ̀dà náà wẹ́n tá a jí gbé kọ́ mọ́ kùsákóló wa ẹ lọ́ọ́ rògùn wá fún un. Kò sóore ọ̀fẹ́. Diabetes yóò ti lóògùn tí ń lò, hypertension yóò ti lóògùn tí ń lò. Ọ̀gá ológun ni lóòótọ́ ó ti fẹ̀yìntì. Bàbá iṣẹ́ àṣẹ làágùn fọ́pọ̀lọpọ̀ ọdún ká fẹ̀yìntì ká máa sinmi ká jẹ ọrọ̀ níta ti ṣe wàhálà rẹ̀ sẹ́yìn náà ni. So now according to suffering complications linked to diabetes and hypertension, the state government confirmed the development in the statement issued by Commissioner for Internal Security and Home Affairs, Naziru Muazu, describing the incident as a major loss to the nation. Major loss to the nation. But ẹ lè prepare ahead ẹ̀, ẹ lè prepare láti avoid ẹ̀. Ru orílẹ̀-èdè wo lágbára wa? Ṣé bá ṣe mọ condolence visit, condolence letter, kí wọ́n lọ́dọ̀ wa ó yá wa lọ́wọ́ gan. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. He said, and I quote, "It is with profound sadness that we confirm the general's death while in bandit captivity. The incident, authorities noted that the retired officer's death was not caused by direct violence from his captors, but by health complications that worsened during the period of captivity." Now, nbi tá bá dé ohun wọ́n ní kì í ṣe wàhálà tó kojú lọ́dọ̀ àwọn ajínigbé yìí ìlódìdì síkú ẹ̀. Fídíò tẹ́ kọ́kọ́ wò yẹn ẹ rí bí wọ́n ṣe ń na odidi Major General tí ń ra mùsùn nílẹ̀ tó didi àgbàlagbà ń sunkún. Ẹ̀dẹ̀ ní kò sí ìyẹn kò resort sí kò kan nǹkan tó ṣe ó légbò lẹ́sẹ̀. Ẹni tó ní diabetes ò gbọ́dọ̀ mégbò nínú ibi tán ti ń tọ̀ṣọ̀ ìlú ti mégbò náà. Bí ó bá yà yín lẹ́nu
ẹ já ṣàfihàn fídíò yìí, ẹ já kọ́kọ́ wo fídíò bí tó ti ń ra mùsùlùmẹ̀ ká wá wo fídíò bí tíyàwó ẹ̀ ti ń bá nọ́ọ̀sì ẹsẹ̀. God bless you. Odidi general náà ń lẹ̀ yìí o, òun ló ń pariwo yìí o, ẹni tó ní diabetes tó lápá hypertension lélẹ̀ o ni wọ́n ń tọ́ṣọ̀ yìí o. So kí wàá lè fẹ́ sọ pé ó tún lead síkú ẹ̀ jo gbogbo àwọn nǹkan tó ti bá pàdé lọ́dọ̀ àwọn ajínigbé yìí lọ. So what else kí lẹ tó fẹ́ sọ pé ó bá pàdé ń bẹ̀. Now ẹ já wo second video torí ẹni kò sí nǹkan tó lead sí kì í ṣe nǹkan tó lead sí, ẹ já wo second video. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń wọ́ ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró, gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra, ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìyá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777. Ẹ bá wà l'Amẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tí ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tí ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tí ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì àpapọ̀ ara ẹ̀ á máa kú, kí ló fà tápapọ̀ ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdídì máa stiff, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, a máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777
080347777. Iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. Gẹ́gẹ́ bí nǹkan tí iléeṣẹ́ ológun sọ wọ́n ní the retired officer's death was not caused by direct violence from his captors but by health complications that worsened during the period of captivity. Àwọn mọ̀lẹ́bí jáde wọ́n ní kò ní diabetes kì í dẹ̀ ṣe hypertension ló pa á. The incident has highlighted the dangers faced by elderly and medically vulnerable kidnap victims, particularly when they are held in remote locations with limited or no access to proper health care. Are you telling us pé káwọn bandits kí wọ́n máa mú nọ́ọ̀sì dání sínú igbó, kí wọ́n máa kó oògùn dání sínú igbó torí àwọn elders tó bá vulnerable to health, torí àwọn tó kù tí ẹ̀ tí wọ́n dúró tí wọn ò ní diabetes, tí wọn ò ní àìsàn àṣekúpani tán wà ní akóró àwọn ajínigbé, àwọn eléyìí kò sí problem pẹ̀lú wọn. Àníkàpọ̀ méjì kóró ọ̀tán lẹ̀ paramẹ́lẹ̀ ló ń wà lórí àbá, kí ló fẹ́ bí tó joró lọ. Àtàn jẹ́ ọmọdé àtàn jẹ́ àgbàlagbà gbé èwo ló dánú ẹ̀, ìjínigbé ni ìjínigbé ń jẹ́. Sáà lè fi wẹ́n tó sùn nínú ilé ẹ̀ tó sùn lórí ẹni. Alright, days after the abduction, the kidnappers released a video showing Rabe and his wife pleading for help. In the recording, the abductors demanded the release of 3 detained associates and the return of livestock allegedly seized by the authorities. That is, àwọn èèyàn wa kan ń bẹ tẹ́ ẹ kó ẹ bá wa fi wọ́n lẹ̀, àwọn ẹran ọ̀sìn wa kan wà tẹ́ ẹ gbà ẹ bá wa release ẹ̀. Ní tí wọ́n ń béèrè fún nìyẹn, wọn ò demand fowó. Government ò ní wà proactive enough láti release àwọn nǹkan yẹ, vulnerability yín ló jẹ́ kán láǹfààní àti jíyàn gbé. Alright, so that means àwọn tó jí man yẹn gbé wọ́n ti pre-plan ẹ̀, wọ́n mọ̀ pé yóò gba bẹ̀, wọ́n mọ̀ dúró síbẹ̀ ní láti gbé òun gangan. Alright, Mrs. Rabe appealed to government officials to meet the demands while the retired general called for dialogue that could secure their freedom. Despite the pressure generated by the video, the federal government maintained its position against negotiating with criminal groups or releasing suspects in custody. Wọ́n ṣe máa pa àwọn èèyàn díẹ̀díẹ̀ lélẹ́yìí. The same thing náà làwọn tó wà ní tó kó àwọn ọmọ kéékèèké náà làwọn náà ń béèrè fún. Àtijọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀ ń sọ fún apá wọn wà on top of the situation. Àwọn gbà wọn kalẹ̀ safely, à ń bẹ̀bẹ̀ fún wọn, à ń gbàdúrà fún wọn, à dẹ̀ ń ṣàtìlẹ́yìn fún wọn, k'Ọlọ́run ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Alright o. Now, President Bola Tinubu reacting to retired general's death expressed condolences to the family. Eléyìí tó yà wá lára náà nù. Yóò ya gbogbo àwọn gómìnà, yóò ya gbogbo àwọn ológun, yóò ya gbogbo àwọn olóṣèlú, yóò ya gbogbo a lè kíyàn pẹ̀lẹ́ ọ̀rọ̀ wá lọ́rùn. Ṣùgbọ́n ká sì kí ọ̀wọ́n kí kó tó dé, eléyìí ò yà wá lára. Expressed condolences to the family and the armed forces of Nigeria, but reiterated that the government would not bow to the demands of kidnappers. While Rabe did not survive the ordeal, his wife was eventually released and handed over to government officials alongside his remains. Àwọn family ni wọ́n ò release ìyàwó. Iléeṣẹ́ ológun ni wọ́n ti release ìyàwó. Family rejects Katsina's government account on Rabe Abubakar's death, says wife still in captivity. Èwo la fẹ́ gbàgbọ́ nú ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Katsina ó ní wọ́n ti release ìyàwó àtòkù Rabe. Family ni ó níyàwó sì wà láyé akóló àwọn ajínigbé. Alright, pàápàá the family of late retired Major General Rabe Abubakar has challenged the Katsina state government accounts of the circumstances surrounding his death in bandits' captivity, insisting that the former military officer neither suffered from diabetes nor hypertension. Speaking in an interview with the deceased general's son, Isiaka Rabe, dismissed report that his father died from complications arising from diabetes, describing the claim as inaccurate and inconsistent with the family's knowledge of his medical history. According to him, the late army officer had no history of diabetes or high blood pressure before his abduction
adding that the actual cause of death remains unknown only to God. Isiaka said some people believed his father may have died after being bitten by a snake, citing the last video reported released by the kidnappers before the retired general's death. However, he stressed that there was no definite confirmation of the exact cause. He said, and I quote, "My father had no history of diabetes or hypertension. Some people believe he died from a snake bite based on the last video released by the abductors, but only God knows the true cause of his death," he said. The statement marks the latest contradiction over the death of the retired general, whose killing has drawn widespread national attention and renewed concerns over insecurity in parts of northern Nigeria. While praying for the repose of his family's soul, Isiaka described the late general as a deeply religious and peace-loving man who lived a simple life and ultimately died a hero. He also revealed that the family remains uncertain about how the deceased body was recovered from the kidnappers. Now, he said, and I quote, "When I announced the time for my father's funeral prayer, many people asked how his body was recovered. I told them I had no information and that such question should be directed to the government." Isiaka further disclosed that his mother, who was abducted alongside his father, is still being held by the kidnappers, contrary to reports circulating on social media claiming she has regained her freedom. He said, and I quote, "Take it from me, our mother is still in captivity. She has not been released." The family position was earlier echoed by one of the late general's daughter, Ada Abubakar, who wrote on her X account that her father did not suffer from diabetes and maintained that a snake bite was responsible for his death while in captivity. Well, retired Major General Rabe Abubakar and his wife were abducted on May 30, 2026 along the Maraba Musaka while traveling in that area. So now, like I said, ó yá ìjọba lára láti pay condolence. Ẹ̀já kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó lóun ní bow to prayer. Now, ìyẹn túmọ̀ sí pé ejò lọ́jà Major General yìí jẹ. Kí náà fẹ́ fi porú ejò nínú gbóǹbẹ̀? Ẹ wo bí gbogbo wọn ṣe jókòó kalẹ̀ lúọlúọ. Òun, ìyàwó ẹ̀ àtàwọn míì tí táwọn yẹn ti jí kó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fi ń béèrè nǹkan lọ́wọ́ ìjọba. Tó bá jẹ́ pé àwọn tó gbé wọn lójú àánú bí ọkọ ṣe kú tẹ́ fẹ́ rìlíìsì òkú ẹ̀ rìlíìsì ìyàwó ẹ̀ náà pẹ̀lú ẹ̀. Ṣé dandan kí ìyàwó ẹ̀ náà ò tún kú sọ́dọ̀ yín? Well, Ọlọ́run ràn wá lọ́wọ́, orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú o, àánú Ọlọ́run alààyè kò ní fi gbogbo wa lẹ̀ o. Ẹ like follow page mi lórí Facebook Awikonko TV àti Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV àti Onídèmọdè TV. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ oòjíire bí òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ oòjíire òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. My lovely brothers and sisters, má rìn síbi tí wọ́n ti jí ọgbẹ́ o. Má fira rẹ̀ lẹ̀ fún ajínigbé o. Má rìn lóru, má rìn lóòkùn, má lọ sọ́nà tònùtònù tó bá jìn nígbà tílẹ̀ bá ṣú. Ọlọ́run aláàánú yóò mọ fi sọ ẹ̀ sọ wa o. Ààbò ẹ̀ tó nípọn tó gbòòrò yóò mọ dáàbò wa. Àní rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà, àní bọ́ sọ́wọ́ ajínigbé o. Àánú Olódùmarè yóò rọ̀gbà yí wa ká. Lẹ́ẹ̀kan sí i, tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣe já sọ lórí WhatsApp +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ oòjíire bí òní wọmi. Orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ oòjíire òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọn. Ajú wa ṣe o. Ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awikonko ni orúkọ mi. Mo ní kí n sọ fún ẹ nípa new business mi ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà? Dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò. Mò ń ta mọ́tò, mò ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà. Tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun. Ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. 3 bedroom flat and suite. Ó wà ní GRA extension. Ṣàgámù ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni. Wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún. Ó ní géètì wọ́n wọ ilẹ̀ rẹ̀. Bọ́ọ̀hù ti wà ńbẹ̀.
ẹ máa gba survey building permit àti receipt 45 million naira péré ni ilé tó jowó ẹ̀ lọ ni Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀ 14 million naira péré ni Lexus RS 350 45 million naira ló náà Benz C300 18 million naira péré ni bóyá ẹ sì fẹ́ Benz CSL 550 15 million naira péré ló náà Range Rover Sport 55 million naira péré ni ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú +234 904 851 9362 +234 904 851 9362 Awikonko TV and Advertising Company Limited ọ̀gá làlágbà lágbo eégún. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awikonko ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé àǹfààní wà láti darapọ̀ mọ́ wa ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053 270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +170 48 91 2729. Awikonko Development Fans Club Worldwide ilé aláyọ̀ nílé wa.